ṣẹ̀kẹ̀rẹ̀ mi dààmú fẹ́ràn dayọ̀ ẹ bá ń la gogo kó dún kókókókó àgbẹ̀ mo fẹ́ dárìn ìdùnnú mo fẹ́ kọrin ẹ̀yẹ mo fẹ́ délé Adenike ọmọ Fádípẹ̀ ọmọ ọba Felicia Adenike ọmọ Fádípẹ̀ ló ń ṣọjọ́ bí òní ó jàre. Ọmọ ọlọ́ta odò ní ẹ o ọmọ aró dẹ́dẹ́ wọ́ mi ọmọ ìgẹ́mọdé àfẹlẹ̀ jà ọmọ àfi kọ́ńdó yọjú ọ̀tá ọmọ àfi pọ̀npọ́n yọjú kẹ́tù ọmọ àfi gọ́mùgọ́mù yọjú dà mí màrè o ọmọ lọ́jọ́ bí èyí ò ní já ṣe mọ́ pa wá òun fìdílé tàbí kó fìdílé nǹkan ọmọ onílẹ̀ láfẹ̀ kò ní lọ́tà ọmọ ò bá létí lọ́sà kó fi ṣàlàlà gbọ́n mi ọmọ ogun fún mi ní ènìyàn ẹ̀yìn lọ́mọ oṣù akẹsàn bíran bàbá yín ò ga jùgò bí ò ga jù kùkùté bó bá ti níbọn léwọ́ àgbà ọdẹ ní í ṣe. ọmọ ọlọ́kọ̀ tó ní iṣẹ́ rí ọmọ káfọ́ pàwà káfà ń jẹ wa káfọ́ gèdègèdègèdè ọkọ̀ wakọ̀ dé ìṣẹ̀rí ọmọ wájú ọlọ́kọ̀ tí ń ṣòwò ẹ̀yìn ọlọ́kọ̀ àṣeyìí gbàrà lẹ̀kẹ̀ ògèdègèdè ọlọ́kọ̀ àtọ̀ yẹbẹyẹbẹyẹbẹyẹbẹ dójú omi ọmọ ìjọ mi ìdá ọ̀tá ọmọ àdàgbà mádàkàn jẹrẹ ọmọ arúgbó ọdẹ tí ń fàyàfà ọmọ aró dẹdẹ wọn mi ọmọ Bísọ́lá ọmọ kúṣẹ́ ńlá lẹ́ẹ̀kejì gbogbo ìkàtí-pátá ọmọ ọba níọ́ ọmọ olóyè àró gbogbo ọ̀tá pátápátá àbúrò ọmọọba Adéníyì Ísírẹ́lì ọmọ Fádípẹ̀ kó gbó kó tọ́ kó má ra ohun rere láyé ẹ ọmọ aró dẹdẹ wọ́ mi ọmọ òṣùpá ní ìpẹ̀tù ọmọ amọ́roro lágbo ọmọ mẹ́wù ọmọ mẹ́mú mẹ́wì ọmọ ajẹ́bù àlọ́ bíi kó tán lédè ọmọ ajẹ́sù ọkọ bíi kórun okú ọjọ́ bí ó ní ètò àdá ọlágbà ojàre kó fọwọ́ pawú kó fèrèkì jòbí kó ṣe fún bá àtìyá jẹ èyí ò ní já ṣe mọ́ Princess Felicia Adenike ọmọ Fádípẹ̀ happy birthday.